Ajẹ́ ń tún pọmọ lọ́jọ́ bí oníná bọ́yọ̀ rí rẹ̀ àwọ̀ ẹ̀jẹ̀ ń kó lórí rẹ̀ kú ọdún kí àdúpẹ́ fọlọ́wọ́ bàtọ́jà síná. Fún mi láyọ̀ ìṣọjọ́ tí lóde Olúwa tó sì ọkọ̀ ọdún lágbára lọ́wọ́ ọba aláṣẹ Helena surprise òní báwọn pèrèpèrè kọ́ báwọn jíjó yà. Ogún ọdún ní oṣù kù àṣeyẹ lágbára lọ́wọ́ ọba yóò ní sùn ọgbẹ́ òní sunkún lágbára lọ́wọ́. Àkúrẹ́ ní ilé bàbá rẹ̀ olóyè rẹ̀ fún amúdálẹ̀ tí ọmọbìnrin pa ní Àkúrẹ́ lóbi méjì ẹ̀pẹ̀jẹ̀jì láàlà. Àlà kan ti pèrè àládọ́nà mo ṣe tọmọ Àkúrẹ́ tó mọ̀mọ́ láàlà. Àlà ń bẹ̀nà kẹ́yẹ rẹ̀ ọmọ ọlọ́jà méjì dáná lóòjọ́. Sọmọ pélé bàbá rẹ̀ tẹ́ bá ná torí tagún tẹ́ mọ́ náà ti mẹ̀sì àná yìí. Ọmọkùnrin Àkúrẹ́ tó gbòǹgbò ọmọ gàdá pèrè Helena ọmọbìnrin Àkúrẹ́ tó gbòǹgbò fòṣì mi ló pẹ́ fún. Ìrẹ́ lọ́mọ ọlọ́jà Òṣòdì àná yìí ọmọ ọlọ́jà Òṣòdì àná kóru ọmọ wa ọmọ ẹkùn tí fi torí ọmọ ẹkùn tí fi jìrùjìrù. Òṣòdì èyí náà wà á tún ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ ọba kí n kíkà kómi àdúgbò pẹ̀ka kẹyàn. Ayé òní sùn ọgbẹ́ tó bá jí ire tó bá sùn ire. Aláṣẹ Helena surprise ni kò sí ohun tó fẹ́ nípa surprise package tó sí nílé iṣẹ́ wọn. Bó ṣe frame ni wọ́n máa ń ṣe, bó ṣe tropilo ni wọ́n máa ń ṣe, bó ṣe magic cup ni wọ́n máa ń ṣe, wọ́n tún ṣe decoration tó ta sánsán tó dá lẹ́nu. Helena surprise olúwa tó sìn lágbára ọlọ́run ọba. Oṣọdún èyí náà ọdún tí ń bọ̀ àtúbọ̀ láyé àbọ̀ lálàáfíà ara. Ẹ ń bá ní òkú bá ń sọ fún wọn. Tábàlà wọn yàn lálẹ́ àwọn ẹnu lẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀. Tábàlà dòyí kápá kó ní kápá. Tábàlà dòyí kò sí apá òní kò sí. Tábàlà dòyí kàkàngà lórí asán ní ajere. Rídìí kòmùdú ẹ̀lẹ́lẹ̀kẹ̀ kí lójú fífọ́ lókun. Bá ń ṣètọ́jú Káyọ̀dé mi àgbàlagbà ń kọ́. Ṣé ń bẹ́ẹ̀ lálàáfíà ara mọ́ bá ń tọ́jú ọmọ wúmi dáadáa. Olúwa tó sì CEO Helena surprise ìgbọ̀dún èmi ló fi ṣe. Tọ́ bá bí ọ léèrè pété ní dáyé wì kan tọ́ bá mẹ́rin tó gbóhùn mẹ́rin ní bọ́ọ̀dọ̀ sáré ojú ọlọ́bẹ̀. Ó ti mọ̀ pé bí àwọn onẹ́ni ọmọ aláyọ̀ ọ̀jẹ̀ ìwọ́dì náà wọ́n ọba. Happy birthday to you Helena surprise agbára lọ́wọ́ ọba ìgbọ̀dún láyé ní ló fi ṣe lágbára lọ́wọ́ ọba.